Inti a fe bara wa so ohun na ni awon idajo eran ileya tan pa lododun akoko fe ka lo mo pe olorun boba leke ola adamo to da mo awa eru e ohun na ni pe kini ka ma nife ati ma sumo lohun pelu awon nkan ijosin awon nkan te yan ma fi sumo lohun olorun ti dada mo imo wa ninu awon ona ta wa ngba ta fi sumo lohun ta fi wa nkan ta ma fi jire be ta ma fi sumo lohun ohun na ni eran ileya tan pa yi tori eran ileya tan pa lododun yi ninu awon nkan to foju won nu ijosin ni ti awa muslimi ma nse lododun ninu awon sunna ta se kan pa ni pe an lati se kini an lati ma se lododun ti asiko e ba ti to ka se kini ka pa eran ileya pipa eran ileya yi akoko e o bere lati ijo odun ileya ta ba ti se kini ta ba ti kin odun ileya ton iyan ti le bere si ni pa eran ileya yi asiko yen wa wa be ogun titi to ba fi di igba ti orun ma wo ni ejo keta ta npe ojo keta ayamu tashrik yen ni pe leyin ojo odun yen awon ojo meta to tele ijo keta e ohun ni to mun ba ti wo ni ijo keta asiko pipa eran ileya o ti se kini o ti pari niyan awon asiko ta npa ni ni ojo odun eran ileya ta si wi awon eran osin ta mo meta ohun na ni a le fi pa a le fi nkan mi pa eran ileya yato si awon nkan meta ta fe ka won yi alakoko ohun na ni rakunmi elekeji ohun ni malu eleketa ohun ni agutan abi awon to ba jo bi agbo nkan kan be a le fi adiye pa eran ileya a si le fi ehoro pa a si le fi egbin na pa eran ko to npe le gbin a le fi se eran ileya abi to ba tun yato si egbin na a le fi pa awon ta le fi pa eran ileya ohun lati ka yen meta yen ninu eran ileya yi a se ni sunna sunna nabi wa muhammad ni sallallahu alaihi wasallam ki ka lorun atolo ko ma ba pe ki eran ileya yen je eran ti o se kini ti o da ti o si se kini ti o sanra ti o lomi lara dada eleyi lawon afa lo fi tu oro lohun ba oba le kere tun so pe zalika wa man yu'azzim sha'air allah fa innaha min taqwa alqulub itumo e ni pe gbogbo enikeni to ba gbe in to fe fi josin fo lohun ba awon kan ta fi josin fo lohun ba to ba je ko tobi to gbe tobi dada eleyi o n to ka si pe kini eniyan ni paye olohun ba niyan so eran leya ta fe pa ala ti se ko je eran to se kini to tobi to lomi lara to sanra dada eran leya iba kan na o gbodo pe odun to wa nu sharia ti sharia ti fi rin le be ta mo ninu sharia eran yen o gbodo se kini o gbodo ti pe ye odun yen ko to le se kini ko to le wole ya nibi ti rakunmi ti e rakunmi o gbodo pe odun marun ko to le se kini ko to le wole ya ti rakunmi o ba ti po odun marun ko wole ya bakan na nibi ti malu ti e malu gbodo ti pe odun meji ko to le se kini ko to le wole ya nibi ewure eranko ewure iyen ti e o gbodo ti pe odun kan ko to le wole ya nibi ti agutan to je odo agutan iyen ti e o gbodo ti pe ilaji odun o gbodo ti pe ko to le se kini ko to le wo ileya eran igbogbo nkan ta ka yi yi ti o ba pe ye odun yen ninu gbogbo won ko se kini ko wole ya o gbodo ti pe iye odun ta ti sheria ati fi rin le yi so ti o ba ti pe ye odun yen ko wole ya niyan ko da bo je po tobi to sanra ti o ba ti pe ye odun ti sheria fi rin le ta ti ka yi ko se kini ko wole ya niyan ninu awon eran ti o tu wole ya ninu awon eran ta ka pe ko wole ya ni awon malu ni abi rakunmi ni abi agutan abagbo abi to ba jo iyikeye ninu won to ba ti fi le daju toju e ti da to de han bayi pe oju eleyi ti da ko wole ya niyan yi to ba ti saare ti aare to n se de foju won bayi pe eran yi o si sik o ko lalafia to foju won bayi pe eran yi o lalafia iyen na ko se kini ko wole ya niyan bakan na yi to ba ni ke le tese e mukun to de foju won bayi pe ese ile se wa mukun bayi to so ero yen na ko wole ya bakan na yi to ba ti ro hehehe to ti ro to pe o se wa tirin bayi iro eran be na ko se kini ko wole ya wa ri to ba se pe ni alebu e ibi eti lo wa abi ibi iwo abi ibi iru bi a ewu e se kini abi nkan iru awon eleyi bayi a korira e ka fi se eran ileya sugbon ko ko fun nibi pe o wole ya o ko ko fun o wole ya ko ko fun sugbon a korira ka fi ro eran be ka fi se kini ka fi pa ileya
so iwo mo ya mi gbianju gbianju lati se eran to ba fe pa eran leya je ko je eran to ma da to de ma lalafia ti oni si alebu kokan lare to ma se ri pe ah eran eleyi eran to lalafia ni to si da tori pe lo mo pe daju daju gbigba ibadai lowo wa o je nkan to se pe ni o le papo mo ipaya olorun oba ni to olorun baba le ke so pa pa wi pe olorun oba yo ma gba lowo awon wo lowo awon to ba ni ipaya olorun oba to ni beru olorun.